are ti gbogbo ilu sese diboyan Asiwaju Tinubu to nti yawo re omo lo ti bale gude si ilu Abuja lati gbaradi fun May 29 ti won se ibura fun Asiwaju Bola Ahmed Tinubu to nti yawo re Remi omo lo bale si olu ilu wa ilu Abuja Federal Capital Territory lojo Monday Balu Tinubu un lo bale gude si Nnamdi Azikiwe International Airport Labuja lele iti ogoro awon eyan awon afenefere awon oloselu awon eyan jankan jankan ti won si ki kaabo pe o kaabo sile baba re o kaabo silu ti won ti dibo yen gege bi are Tinubu o ma lo ti lo si irin ajo lati inu osu keta March 21 lele yi to lo si ilu Paris Spain atawon ilu mi le to tun lo si Saudi Arabia lati lo le se umura ninu osu Ramadan Asiwaju Tinubu unle ni to ti fi orilede Nigeria sile lati March 21 lele to lo si orilede Paris London atawon orilede mi bi Saudi Arabia lati lo le se umura ninu osu Ramadan loni ojo Monday ojo aje One Asiwaju Tinubu fi awon aworan pe mo ti de o mo ti bale mo ti pada de sori ero abeyefo Twitter handle to de ko pe I am extremely excited to be back home and deeply humbled by the warm welcome I received on my return to Abuja o to tesiwaju pe thank you all for your love and support our promise to deliver a nation of renewed hope for all Nigerians remain in motion Asiwaju Tinubu on logoro awon eyan ni won tin ki pe baba e kaabo to na tin so pe omo e kule ayode yi sori kan lale kan loruko mi fun ile ise AM Media TV